lopin odun ofa ma nfo kiri lopin odun asita bon ma nfo kiri gbo bo ba sami to fi adura isowo si awon eniyan ibon ma dun ibon oni dun loruko jesu koni ba o tomo tomo wo ibon aye ki dun ko to dani joko alagbara ye to pinu lati ta olofa lopin odun yi yo femi ara re di mo pa ni ase eni to le to nli o eni to fi bu to nfi obu eni to baja ti nba oja ogun orun ko koju ija si bo se sami to fi adura isowo si awon eniyan ayo lo fi ma la odun yi ja iwo to ri bere odun yi lo ma ropin odun yi ninu oko odun yi o ni jabo omo re o ni jabo aye o ni ki okele mo pa ni ase eto re to ha lati bere odun ba du se npari lo anu gbajade fun o wo bo ba sami to fi adura isowo si awon eniyan olore meje ototo latori lede meje yo dide mo be lo ma ri jesu oluwa wa amen. Many humble prophetess mo renikeju egbin orun hallelujah.